wọ́n ní wéyí ògbọ̀dọ̀ bọ́ lẹ̀lẹ̀. ọkọ mi tí ẹ náà ṣe wá sọ̀wé. bá mi ò mọ́mọ́. Can you get carried with you innocent for all this? Yes, ẹ má wọ̀dà pa. Ọtí mi! Mo dárò. Who is Koleoso? Before the reign of Koleoso, there was the Osodiran family. First life. Ayé àkọ́kọ́. Ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹ̀sìn. ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ ẹ̀sìn. Àjàbọ̀ kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò. àjàbọ̀ kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ èrò. Bí dàda mi bá lu kí àfẹ́ kù. bí dàda mi bá lu kí àfẹ́ kù ni. àdìtú láyé kò ṣeé tú ẹni bá wáyé títí tó bá fẹ́ tú di ayé yóò tú di ara rẹ̀ mọ́.